Ìwé Jẹ́nẹ́sísì orí kẹtàlélọ́gbọ̀n. Jákọ́bù sì gbé ojú rẹ̀ sókè, ó sì wò ó sì kíyèsí Ésáù dé àti 400 ọkùnrin pẹ̀lú rẹ̀. Òun sì pín àwọn ọmọ rẹ̀ fún Líà àti fún Rákélì àti fún àwọn ìránṣẹ́bìnrin méjèèjì. Ó sì ti àwọn ìránṣẹ́bìnrin àti àwọn ọmọ wọn ṣáájú, àti Líà àti àwọn ọmọ rẹ̀ tẹ̀lé wọn, àti Rákélì àti Jósẹ́fù kẹ́yìn. Òun sì kọjá lọ síwájú wọn, ó sì wólẹ̀ ní ẹ̀rìn méje títí ó fi dé ọ̀dọ̀ arákùnrin rẹ̀. Ésáù sì súré láti pàdé rẹ̀, ó sì gbá a mú, ó sì rọ̀ mọ́ ní ọrùn. Wọ́n sì fi ẹnu kò ní ẹnu, wọ́n sì sunkún. Ó sì gbé ojú rẹ̀ sókè, ó sì rí àwọn obìnrin àti àwọn ọmọ. Ó sì bí pé, ta ni wọ̀nyí pẹ̀lú rẹ? Òun sì wí pé, àwọn ọmọ tí Ọlọ́run fi oore ọ̀fẹ́ fún ìránṣẹ́ rẹ̀ ni. Nígbà náà ni àwọn ìránṣẹ́bìnrin súnmọ́ ọ̀dọ̀ rẹ̀, àti àwọn ọmọ wọn, wọ́n sì tẹríba. Àti Líà pẹ̀lú tí ohun tí àwọn ọmọ rẹ̀ súnmọ́ ọ̀dọ̀ rẹ̀, wọ́n sì tẹríba. Níkẹyìn ni Jósẹ́fù àti Rákélì sì súnmọ́ ọ̀dọ̀ rẹ̀, wọ́n sì tẹríba. Ó sì wí pé, kí ni ìwọ fi ọwọ́ tí mo pàdé nì pè? Òun sì wí pé, láti fi rí oore ọ̀fẹ́ ní ojú Olúwa mi. Ésáù sì wí pé, èmi ní tò, arákùnrin mi, pa èyí tí o ní mọ́ fún ara rẹ. Jákọ́bù sì wí pé, bẹ́ẹ̀ kọ́, èmi bẹ̀ ọ́, bí ó bá ṣe pé èmi rí oore ọ̀fẹ́ ní ojú rẹ nísinsìnyí, ǹjẹ́ gba ọrẹ mi lọ́wọ́ mi, nítorí tí èmi ṣàrí ojú rẹ bí ẹni pé èmi rí ojú Ọlọ́run, tí inú rẹ sì dùn sí mi. Èmi bẹ̀ ọ́, gba ẹ̀bùn mi tí a mú fún ọ wá, nítorí tí Ọlọ́run fi oore ọ̀fẹ́ bá mi ṣe, àti pé nítorí tí mo ní tó. Ó sì rọ̀ ọ́, òun sì gbà á. Ó sì wí pé, jẹ́ kí a bọ́ sí ọ̀nà ìrìn wa, kí a sì máa lọ, èmi ó sì ṣáájú rẹ. Ṣùgbọ́n òun wí fún un pé, Olúwa mi, mọ̀ pé àwọn ọmọ kò lérà, àti àwọn agbo ẹran, àti ọwọ́ màlúù, àti àwọn ọmọ wọn wà pẹ̀lú mi. Bí ènìyàn bá sì dà wọ́n ní àdàjù ní ọjọ́ kan, gbogbo agbo ni yóò kú. Èmi bẹ̀ ọ́, kí olúwa mi kí ó máa kọjá ǹṣó níwájú ìránṣẹ́ rẹ̀, èmi ó sì máa fà wá pẹ̀lẹ́ gẹ́gẹ́ bí àwọn ẹran tí ó ṣáájú mi, àti bí ara àwọn ọmọ ti lè gbà á, títí èmi ó fi dé ọ̀dọ̀ olúwa mi ní Séírì. Ésáù sì wí pé, ǹjẹ́ kí èmi kí ó fi ènìyàn díẹ̀ sílẹ̀ pẹ̀lú rẹ nínú àwọn èèyàn tí ó pẹ̀lú mi? Òun sì wí pé, níbo ni èyí ní já sí? Kí èmi kó ṣàrí oore ọ̀fẹ́ ní ojú olúwa mi. Ésáù sì padà ní ọjọ́ náà ní ọ̀nà rẹ̀ lọ sí Séírì. Jákọ́bù sì rìn lọ sí Sókútù, ó sì kọ́ ilé fún ara rẹ̀, ó sì pa àgọ́ fún àwọn ẹran rẹ̀. Nítorí náà ni a ṣe sọ orúkọ ibẹ̀ ní Sókútù. Jákọ́bù sì wà ní àlàáfíà sí ìlú Ṣékèmù tí ó wà ní ilẹ̀ Kénáánì, nígbà tí ó ti Padan Árámù bọ̀dé, ó sì pàgọ́ rẹ̀ níwájú ìlú náà. Ó sì ra oko bírí kan níbi tí ó gbé ti pa àgọ́ rẹ̀ lọ́wọ́ àwọn ọmọ Ámórì, bàbá Ṣékèmù, ní 100 owó fàdákà. Ó sì tẹ́ pẹpẹ kan síbẹ̀, ó sì sọ orúkọ rẹ̀ ní El Eloi Israel.